Àkànní ọmọ Adéyẹmí ní dígí ọmọ ànídígí tirẹ̀ kò gbọ́dọ̀ fọ́ rárá. Olùsẹ̀san wa Àkànní bàbá wọ pọ̀dọ̀ kó ló lẹ̀ yí pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Bàbá wa kẹ̀pẹ́ Ọ̀túnba Túndé bàbá wa kẹ̀pẹ́ o dígí wa Àkànní bàbá wa kẹ̀pẹ́. Bàbá wa kẹ̀pẹ́ Olùsẹ̀san ọmọ Adéyẹmí bàbá wa kẹ̀pẹ́ o dígí wa Àkànní bàbá wa kẹ̀pẹ́. Máa bá jẹ̀búrẹ́lé o máa bá jẹ̀búrẹ́lé. Máa bá jẹ̀búrẹ́lé o máa bá jẹ̀búrẹ́lé. Torí kíni torí dọ́là tó wà lọ́dọ̀ wọn máa bá jẹ̀búrẹ́lé o. Àkànní dé o Ọ̀túnba Túndé Olùsẹ̀san ọmọ Adéyẹmí ṣe ń bẹ nílé ní àbúrò òde bó bá ń bẹ nínú ilé òwò kankan lé. Àwọn ọkùnrin dúdú Yẹmí bó bá ń bẹ lẹ́yìn ìkùlé máa bọ̀ nígbà ògèdè. Òní lọ́jọ́ òbí rẹ̀ á ṣe ìzà mọ́dúnmọ́dún. Ọdọọdún ní sápòrú ìwé o ọdọọdún nìkan ń so lọ́gbọ̀n. Ó wàá mọ̀ gbọ́ pé lọ́gbọ̀n ní láǹso. Ọdún òní ti wádùn ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ra Hausa. Ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Ọdún òrógbájógbò Àkànní Olùsẹ̀san ọmọ Adéyẹmí mọ̀ gbọ́ bí mo ti ń perí rẹ̀ gbèjègbèjọ. Mo ní wàá bá wọn gbó bí olúgbógbó ti ń gbó wàá bá wọn gbó bí olúgbógbó ti gbò. Wàá bá wọn pẹ́ láyé kan rìn kése. Ó sọdún ọdún èyí gbà lérè léni àwo lérè léni. Èlé lobìnrin rọ́bẹ̀ lọ́jọ́ ọjà. Bọ́dún bá dé ọlọ́dún máa mọ́dún rẹ̀ lọ́dún tó dá mi lójú. Bí ìran àwọn bàbá tó bí ọlọ́mọ. Àwọn èkùkú mọ̀ tí wọ́n ńlá lárèrè. Mo ní báfìrì mojó tí mọ̀ tiẹ̀ nínú ìsà. Tóyìn mọ̀ tiẹ̀ nínú afárá. Tẹ́jọ lámọ̀ tiẹ̀ nínú àpá lọ́lọ́lọ́rọ̀ òwò ni. Òní wá bá wọn rè déédé lọ́jọ́ tẹ́bi bá ń pọ̀ náà. Àkànní Olùsẹ̀san máa gbọ́ bí mo ti ń perí rẹ̀ kíkankíkan. Mo wá gbọ́ mi ò pérí rẹ̀ síkú, mi ò pérí rẹ̀ sàrùn, mi ò wá pérí rẹ̀ sí ìbànújẹ́, mò ń pérí rẹ̀ sá ikú balẹ̀ ọ̀rọ̀ lójoojúmọ́. Ọmọ Fàdílátù Àbẹ̀kẹ́ dákun mọ̀ gbọ́ bí mo ti ń perí ìyá rẹ̀ gbèjègbè ìjọ. Àbíamọ ńlá bọ̀jà gbọ̀rọ̀ ni. Àbẹ̀kẹ́ mọ̀ gbọ́ bí mo ti ń perí rẹ̀ bó ti rẹ̀ bá ń jẹ́ ọmọ rẹ̀ lónìí mọ̀ pé ọ́. Ó ní tó bá ń jẹ lájúlé ọ̀run ni ó bá wọn jẹ dákun mọ́ bá wọn jọ̀gbọ́n wọ́n bá wọn jẹ kó ló rárá. Àbíamọ tí a fi ń tọrọ àbíamọ l'Àbẹ̀kẹ́ jẹ́ o. Àbíamọ tó lọ sọ́run ọ̀run rẹ̀ kọ́lọ́ ọ̀bọ lọ́jọ́ ní bá mi tẹ̀lẹ̀ fábíamọ ńlá bọ̀ jẹ́ gbọ̀rọ̀. Àkànní Olùsẹ̀san ò kárẹ̀ láyà ṣe ìzà mọ́dúnmọ́dún. Ọdún owó ọdún rẹ̀ ọdún ikú balẹ̀ ọ̀rọ̀ kó máa sàn lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Ọmọ Ìpẹ́rù Rẹ́mọ ni ó ní ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Bàbá Olúwa Máyọ̀wá Àdìsá, bàbá Wúrà Ọlájọkẹ́, bàbá ọmọ ń gbọ́ láwọn Àkàndé ó kárẹ̀ láyé ọkùnrin 16. Bàbá Ọláwálé Àkànbí, bàbá Ọlámídé Àkàndá o, Àkàndá ló lóríire ọmọ. Bàbá ọmọ Adésọlá Àkànbí kọ́lọ́ ọ̀bọ̀ lọ́jọ́ ní ẹ̀jẹ̀ rí bàbá pẹ́. Èmi ò máa rọ́mọ bànújẹ́ láàrin olóríire gbogbo ni wọ́n ń ṣe. Àwọn ọmọ tá a fi yàn gan ọmọ ni. Àwọn olóní wa máa perí bàbá àwọn bí ológun ẹrú. Ó ní báwa perí dígí àwọn bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Kò gbó kò tọ́ kó fẹ́ rí igi rẹ̀ kó fi ìjòbì. Kó wá fẹ́ wo orí o kó fi ìpọ́wú. Ọ̀túnba dákun máa gbọ́ bí mo ti ń perí rẹ̀ kó gbó kò tọ́. Àṣèyí sàmọ́dún wá báwọn sọdún ọ̀la o. Olúgbógbó ayé ló ní ògbó àtẹ̀fẹ́ ayé ló ní òtẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọ̀ pẹ́pẹ́pẹ́. Olùsẹ̀san ò wá ní wá báwọn sọdún bàtújọ ní wá báwọn sọdún fòró. Ó sọdún ọdún èyí
ìdùnnú owó ọ̀rọ̀ kó máa sàn kọ́ dẹ́dẹ́ rẹ̀ dìbà. ọkọ lọ́wọ́ rí adé tutù àṣà bí ara mi dé. obìnrin rọ̀ gbọ́dọ̀ mẹ́rìndínlógún ó kárẹ̀ láyà bí ọmọ ńlọ́bọ̀ jẹ́ gbọ́rọ̀ gbọ́rọ̀. ó ṣe kí ọkọ rẹ̀ òkú ọdún ọmọkùyèdú. ọkọ mi ló sọdún bèbè mi náà ni mo mi sọdún. ọkùnrin dúdú yẹ mi làlàkàn ní tí mo mi pé rí fún wọn. dákúnjẹ́ mi wá máa fi ìyẹn rèlé àwọn ọlọ́kàn ni. ọmọ Ìjẹ̀bú Ìpẹ́rù ni wọn o. ọmọ Ìbáfẹ́sì ti ń jẹ góòlù. ọmọ Agẹṣin yáwó gan nílé àwọn bàbá tó bí lọ́mọ. ọmọ Akẹ̀sán balẹ̀ ọjà níbi owó gbẹ́nso. ilé nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ wọn ní ilé òtútù burúkú nílé bàbá tó bí ọlọ́mọ. ọmọ Akéwú gbàjọ́ ọmọ wọn ní dàlúgbàmọ̀ gbọ́ bí mo ti ń porírun àwọn bàbá tó bí ọlọ́mọ kan ní. ọmọ Alágẹmọ mẹ́rìndínlógún wọ́n ní kékeré Ìjẹ̀bú Òwò ni àgbà Ìjẹ̀bú Òwò ni. ọkọ l'Akẹ̀sán jẹ́ ayé alájàgbẹ́jẹ́ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ Akẹ̀sán níbi owó gbẹ̀nsọ Akẹ̀sán balẹ̀ ọjà. ọmọ wọn ní Ìpẹ́rù rẹ mọ́. ọmọ ẹlẹ́sìn ti ń jẹ góòlù mọ́ gbọ́ bí mo ti ń perí rẹ̀ Àkànní. ọmọ Adéyẹmí ni mo ń perí yẹn ní Ìpẹ́rù ọjà. ọmọ Marikewuyo ní ilé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìpẹ́rù Akẹ̀sán balẹ̀ ọjà. ọmọ wọn ní òtútù ọmọ wọn nílé òtútù níbi tí wọ́n ti ń fi Kùránì sọlá. ọmọ wọn ní Jálùbá ni mo mi perí yẹn nílé àwọn ìyá tó bí ọlọ́mọ. ọmọ bàbá onímọ́tò bọ̀rọ̀ gini lójú ìdèta. Àkànní ọmọ ń gbọ́ bí mo ti ń perí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìpẹ́rù ní ilé ìyá àti bàbá tó bí ọlọ́mọ Abẹ́ẹ̀kẹ́ ló lórí obìnrin tí mo mi perí yẹn. ọmọ Jálùbá ni wọ́n máa fi lẹ́jọ́. ọkọ lórí Adétutù àṣà bí ara mi dé. Àkànní ó wá dìde àwọn ìyàkọ rẹ̀ gẹ́gẹ́ ó dìde àwọn ìyàkọ rẹ̀. ọmọ wọn ní Ṣàgámù Olómù o. ọmọ ọba mẹ́tàdínlógún. ọmọ wọn ní pẹ̀rù Ṣàgámù nílé àwọn bàbá tó bí ọlọ́mọ níbi owó gbẹ́nso. wọ́n ní kékeré Ìjẹ̀bú Òwò ni nílé àwọn aya rẹ̀. wọ́n ní àgbà Ìjẹ̀bú Òwò ni. mo wá rìn kẹsẹ́ mo wá délé àwọn ìyá tó bí ìyàwó rẹ̀ lọ́mọ. nílé àwọn aya rẹ̀ gangan. ọmọ Akẹ̀sán balẹ̀ ọjà ni wọ́n o. ọmọ wọn nílé Òdìgbò náà mọ̀ ń gbọ́. Ìpẹ́rù nílé àwọn ìyàwó rẹ̀ ó kárẹ̀ láyà ṣe ìṣàkọ́dọ̀ ọdún owó ọdún rẹ̀. dákúnjẹ́ ń bọ̀ dé Ìjẹ̀bú lé o. Ìjẹ̀bú ọmọdún mọ́dé lọ́mọdún mọ́sù pàdé ìyẹ́jẹ́. Àkànní Olúṣẹ̀san ọmọ Adéyẹmí o. ẹ̀yin ló máa ládìyẹ òkòkò mọ̀gà. èyí àbí àwọn kìgbìkìgbì. ọmọdìyẹ bá lókun wọn bá lélẹ̀. Àkànní mo ń gbọ́ bí mo ti ń perí rẹ̀. aró òrokùn aró rádìyẹ. ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. ọ̀yọ̀yọ̀ máyọ̀ máa ń ti ṣe ni òkúlẹ̀ pani. ọmọ mo ní súnlé wọn lọ́bẹ̀. ọ̀bẹ ti bẹ nílé bàbá tó bí ọlọ́mọ. ọmọ mo rẹ́yẹ mo máa roko. Àkànní mo roko tẹ́yẹ sí ti lọ. ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. pupa tó wà mọ̀ bẹ́ẹ̀ ṣe ò sílé. lónìí mo rí bá lọ́wọ́ bàbá ẹ̀yìn lọ́mọ onígbò má tẹ ọmọ onígbò máwọ̀. mo lẹ́yìn lọ́mọ onígbò ká àjòjì mọ̀ gbọ́dọ̀ wọ̀. Àkànní àjòjì tó bá wọ gbòòrò adẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. ìní wọn fi pé ìtọ̀ Ìjẹ̀bú Òwò, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú Òwò, dúdú Ìjẹ̀bú Òwò, pupa Ìjẹ̀bú Òwò, tẹ́rẹ̀ Ìjẹ̀bú Òwò. wọ́n ní funfun Ìjẹ̀bú Òwò ni àràrá Ìjẹ̀bú Òwò ni. ọmọ gbọ́ bí wọ́n ti pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ. èèyàn tí mo mọ̀ ní Ìjẹ̀bú ló dára bí egbin. àṣẹ ìsàmọ́dún kó o wá bá wọn pẹ́ láyé kó o tọ́ láyé. onítọ̀ ò bá mọ̀ mí sọ gbóhùn lẹ́nu mi ni. bó o bá màládùn kẹjọ ń tà sọ mo gbọ́ bí mo sì ń dún. mo lẹ́mí láládùn kẹjọ ń tà táyé wí. ó wá dọjọ́ mìíràn ọjọ́ rẹ̀.